ṣe ayé ọpẹ yọ. Ẹ ṣe torí pé ayé ọpẹ yọ. Ẹ ṣe ayé ọpẹ yọ. Ẹ̀mí àwọn wòlíì yọ. Ayé ọpẹ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn ká jí ayé ọpẹ kọ ni. Gbogbo ògbà tá a bá sùn lálẹ́ tá a ò rántí láti gbàdúrà. Ẹ ò gbà kí iléwó pa wá láti ojú Olúwa sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa sáré pé a ti lé ò tún dáàbò bò wá o. Ó fàyè gba sátani láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Ayé ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa omú wa jòkòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa. Àwa sọ̀rọ̀ níbi gíga.